transformation and proof is sort of not made possible. Did I? Bá a bá ti lè rí Ọlọ́run bí onídàájọ́ àti yí èrò wọn padà sí titun yọ̀rọ̀. Paul is calling our attention to God as the judge right from here. Because at the end of the world, when God is seated upon his throne as the judge, we stand uncondemned. So we have no case before him. Because our case has already been settled. Ẹ sọ pé kí lè ní pé ẹ mọ̀ sọ pé kí lè àfikún àfikún kí èyàn kan dídì wẹ́ 66 ẹni ìfikún ìmọ̀ mo ti fẹ́ fikún. Ìdarapọ̀ máa yé gbára lé ẹ̀rí ojú korojú. Transformation is dependent on truth. Ìwọ ló ń pa Ísírẹ́lì mọ́. Bíbélì sọ pé ò kì í sùn, o sì kì í dògbé. Ìwọ mọ́ sùn, Jémi ò sùn. Sọ pé òtítọ́ lọ́rọ̀ rẹ Jésù. Thy word is truth, is the first version of truth. Anything the word has not said is a lie. Tẹ́tí kó o gbọ́ mi, gbogbo dọ́rọ̀ Ọlọ́run ọba sọ, irọ́ ni. Tí Jésù ọba ti sọ, ẹni ọba sọ̀rọ̀ kí ló sọ? Tẹ́mi mú ọba ti sọ, irọ́ ni. Bíbélì sọ pé nínú ìwé Ìsáyà, ìlà àlàáfíà wa ń bẹ lára rẹ̀. Ọlọ́run gbogbo àìṣe déédéé wa lọ, ó ru ẹ̀gán wa lọ. Ó ní bí àgùntàn ti ya di níwájú olùrẹ́rù rẹ̀, ó ní kò fọhùn. A bọ́ sí ọ̀, a bẹ̀rẹ̀ sí iná. Tẹ́tí kò gbọ́ mi, iná là kọjá lọ́jọ́ ìbúrú pọ̀. Gbogbo aṣọ ara rẹ̀ pátá la gbà, ìtìjú la gbà ló gbé sára nítorí rẹ̀. Bíbélì sọ pé bá a ṣe bọ́ sí ọ̀, a bẹ̀rẹ̀ sí iná. Kò síbi tí ẹgbà yí ọ̀bá. Torí gbogbo agbó ara rẹ̀ pátá la dá ọgbẹ́ sí. Ẹgbà yí pẹ̀lú egun wẹ́wẹ̀wẹ́ àti eré kọdọrọ. Bí wọ́n bá ti jù mọ́ la, yóò wé mọ́ la. Bí wọ́n bá ti fà á, ó fa awọ ara rẹ̀ ya. Ó kígbe. Nígbà tó yá, a mú abí ẹ̀gún, a ti pọ̀ lórí. Ẹ̀gún wọ orí rẹ̀, ẹ̀jẹ̀ tó jáde. Bíbélì ni wọ́n fi wọ̀ bá nà lẹ́nu. Wọ́n tu tó sí lára. Gbogbo ẹ̀ ló ń là kọjá nítorí kí wọn ọmọ bá là kọjá. Bíbélì sọ pé pátá parí rẹ̀. Àwọn gbé àgbélébùrù. Àgbélébùrù ìwúwo tó àkọ sìmẹ́ntì méjì àtàbọ̀ ó kéré jù. Ẹni tá a ti nà ní gbogbo òru. Bó ti mú àkọ sìmẹ́ntì méjì àtàbọ̀ tá a gbẹ̀ lágbélébùrù ní wúwo. Ó gbé bó ti gbé ló ṣubú. Bó ti gbé ló ṣubú. Nígbà tó dé ẹ̀yìn odi ìlú, Bíbélì sọ pé àgbẹ̀ àkànmọ́gi bí wọ́n ti kàn léṣọ ó kígbe jésù kígbe náà rárá ó ti parí. Gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí lọ́sẹ̀ jínìde o bíbélì nígbà wá jínìde ó bá a lè mọ̀ nígbà ìgbà ìṣọ́dọ̀tun rẹ ti dé. Ó ní gbogbo agbára láyé gbogbo agbára lọ́run ọwọ́ rẹ̀ lọ́wọ́ kò sẹ́ díẹ̀ kù sọ́wọ́ ajé kò sẹ́ díẹ̀ kù sọ́wọ́ àjẹ́ kò sẹ́ díẹ̀ kù sọ́wọ́ ìkúndínlẹ̀ kò sẹ́ díẹ̀ kù sọ́wọ́ àìsàn kò sẹ́ díẹ̀ kù sọ́wọ́ gbogbo tó ènìyàn sọ nípa ayé rẹ̀ gbogbo agbára ń bẹ lọ́wọ́ Jésù Kristì gbogbo agbára ló sì fẹ́ fi bẹ̀ ọ́ wò lásán lẹ́nu.